Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Welcome to Hadith Weekly. Today's Hadith is about how to conduct business transactions in Islam. Hadith wa lè ní ó dá lórí báwo ni a máa ṣe ń ṣe ètò kátàkárà nínú Islam. So Prophet Muhammad sallallahu alaihi wasallam says, Rahimallahu rajulan samahan iza ba'a wa iza ishtara wa iza iqtada. The Prophet says, the mercy of Allah be upon a person or a man who adopts a kind attitude when he sells or when he buys, and is lenient when he demands for the repayment of his loan. Ànábì wa Muhammad sọ pé ìkẹ́ Ọlọ́run àánú Ọlọ́run kó máa bá ọkùnrin kan àbí èèyàn kan tó ṣe pé ó ṣe jẹ́jẹ́, ó ṣojú àánú nígbà tí ó ń tà, ó fẹ́ ta nǹkan, ó wá ṣe pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Nígbà tó fẹ́ ra nǹkan lọ́wọ́ èèyàn náà, ó rà pẹ̀lú bẹ̀rù Ọlọ́run, ó ṣe jẹ́jẹ́, kò ṣe wá jàgídíjàgan. And then nígbà tí èèyàn jẹ lówó tó fẹ́ gba owó ẹ̀ padà, tó fẹ́ sin èèyàn lówó, ó fi ìbẹ̀rù Ọlọ́run ó fi sin ẹni náà lówó. Ànábì ń ṣàdúrà fún irú ẹni bẹ́ẹ̀. Èèyàn mélòó ló ń ṣe eré eléyìí láyé sí? There are two lessons in this hadith. One of the lessons is that the Prophet recommended that we should all be lenient when we engage in business transactions. You know, both the buyer and the seller must be lenient towards each other. The seller must not inflate the price in a way that will inconvenience the buyer. And the buyer likewise must not, bring down the price in a way that will run the seller, at a loss. Ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ tó wà nínú àdìsí yìí ni pé gbogbo ìgbà tá bá ti ń ṣètò kátàkárà láàrin ara wa, ọkùnrin sóbìnrin, obìnrin sọ́kùnrin, àbọ́kùnrin sọ́kùnrin, bó bá ṣe lè wò kó jẹ́, a gbọ́dọ̀ fi ara ní ara wa. Èyí tí Ànábì ń sọ nìyẹn. A gbọ́dọ̀ ṣe jẹ́jẹ́ pẹ̀lú ara wa. Ẹni tó fẹ́ tajà kò gbọ́dọ̀ gbé owó ọjà kó gbé lọ sókè jù débi pé ó máa pa ẹni tó fẹ́ rà lára. Ẹni tó fẹ́ rà yẹn ò wá ní lágbára àti rà á. Kéèyàn jẹ èrè tó pọ̀ jù, Islam ò fẹ́ bẹ́ẹ̀. Òun l'Ànábì ń sọ, èrè àjẹjù. Kéèyàn ra nǹkan ní 50 naira kó dẹ̀ ta ní 200. Islam ò fẹ́ èrè àjẹjù. Tó bá rí èèyàn tó lówó tó bá rà lọ́wọ́ ẹ̀ fine, ṣùgbọ́n tó bá rí ẹni tí ò lówó tó ń bẹ̀ pé ẹ ta fún mi ní 80 naira, èrè 30 naira náà tọ́lọ́run bá fa àlùbáríkà sí, ó ti tàn àlùbáríkà lójú. So eléyìí ni Ànábì ń sọ. Bẹ́ẹ̀ dẹ̀ ni èèyàn tó fẹ́ ra nǹkan náà, ó gbọ́dọ̀ ná ọjà in a way tó jẹ́ pé ẹni tó ń ta náà ó máa wá short. Kò sẹ́ni tí ò fẹ́ tàtàjèrè. Islam fẹ́ àtàjèrè, èrè ní kó má pọ̀ jù. Ẹni tó fẹ́ ra nǹkan náà gbọ́dọ̀ lójú àánú ẹni tó ń tajà, so that ẹni tó ń ta náà kò ní ta ní iye tó rà àbí kó tún wá ta less than iye tó rà. The second lesson from this hadith is that when we are seeking the repayment of loans, when somebody is owing you and you are seeking for repayment, then you have to act in a lenient way, or you should be kind when you ask for, all forms of rights from people. This hadith is in Quran chapter 2 verse 280. Allah, in respect of asking or demanding for repayment of loans from the people who are owing us, Allah says, وَإِنْ كَانَ ذُو عُسْرَةٍ, when the person owing you is in difficult times, فَنَظِرَةٌ إِلَى مَيْسَرَةٍ, then the creditor, the person who is being owed, should postpone the time for repayment to another time when the debtor would have been in ease. And another recommendation of the Quran of Allah in Quran chapter 2 verse 280 is that وَأَن تَصَدَّقُوا خَيْرٌ لَكُمْ إِن كُنتُمْ تَعْلَمُونَ. When, as a creditor, you are being owed a lot of money and you've found out that your debtor, the person who is owing you, is in difficult times, then Allah is suggesting and recommending that you forgo the debt. In accounting terms, this is the kind of debt they refer to as bad debt written off. Allah is actually asking us,
to write off such debt when you find out that the person owing you is in serious trouble. He cannot even pay you in the next 1 year, in the next 2 years. Allah says, if you know what is good for you, it is better that you write off such debt. Leave it for Allah. Leave the person. Let him be free. Do not ask him again. That is the recommendation of Allah. So, in Kotan so ni pé nínú ẹ̀kọ́ kejì tó wà nínú hadisi ni pé tí èèyàn bá rí pé ẹni tó ń jẹyàn lówó kò lágbára láti sanwó. Hadisi ń sọ pé kéèyàn kọ́ sùúrù, kéèyàn má ṣe pé dandan máa gbowó mi lénìí. Islam fẹ́ ká fi sùúrù sí business transactions. So ẹni tó bá ń jẹyàn lówó tí ò bá lágbára, Islam recommend pé ká postpone ẹ̀, ká sọ dìgbà míì fún, ká gbẹ̀ míì, ká má máa sọ pé dandan ó gbọ́dọ̀ san lénìí. And then téèyàn bá wá rí pé ẹ̀mí téèyàn tún wá dá fún yẹn, èèyàn wá rí pé léyìí tó ń jẹ mí lówó yìí nínú ìṣòro kan ó ń bọ́ sínú wàhálà míì ni ó ti jẹ àwọn èèyàn púpọ̀ ń gbèsè. Ọlọ́run sọ pé wa an tasaddaqu khayrun lakum in kuntum ta'lamun. Èèyàn tó bá nígbàgbọ́ nínú yín, tó bá mọ oore tó wà ń bẹ ni èyí tó dáa jù ó ní kéèyàn gbójú kò ń bẹ. Nínú accounting, nínú àwọn business management, òun náà ń pè ní bad debt. Àwọn gbèsè tó yẹ pé èèyàn ò lè recover mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ báǹkì míì lówó tó yẹ pé àwọn báǹkì yẹn ti máa wọ pé olùsílẹ̀ tó jẹ mí lówó yìí. Ẹlòmíì ti sá lọ, ó ti sá kúrò ńlù. Wọ́n sọ pé olùsí ni wọ́n ti mọ̀ pé wọ́n lè san owó yìí padà. Wọ́n á sọ di òun náà ń pè ní bad debt. Gbèsè burúkú tí ó lè, ọjà burúkú tí ó lè jèrè ń bẹ, gbèsè tí ó lè rí gbà mọ́, wọ́n á write it off, wọ́n á gbójú kúrò ń bẹ. So Islam ló gbé eléyìí wá, Al-Qur'an ló ń sọ eléyìí. Ọ̀rọ̀ Qur'an la fi ń sọ pé kò sí nǹkan tí Qur'an ò dá sí, kò sí nǹkan tí Islam sọ. Ọ̀rọ̀ business transactions là ń sọ yìí. Gbogbo àwọn tá à ń tajà k'Ọlọ́run jẹ́ a máa ta àtàjèrè. Àwọn tá à ń ra nǹkan náà k'Ọlọ́run máa fún wa lówó láti máa fi ra gbogbo nǹkan tí a bá need. Gbogbo ẹni tó jẹ gbèsè k'Ọlọ́run bá wọn san gbèsè náà. Gbogbo àwọn tá à ń yáyàn lówó tó ń jẹ ní gbèsè náà, Ọlọ́run kó kó sí àwọn tó ń jẹ wá ń gbèsè nínú, kó dẹ̀ fún wọn ní àrísìkí láti lè san gbèsè náà padà. May Allah continue to guide our heart. Assalamu alaikum.